at Apata Ewì. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you. Adéjọkẹ́ ó sọmọ ire ọmọ Àfọlábí ó kú ọdún òní o ọpẹ́ ní fọ́lọ́run ọba tó dá ọ sí. Àpáta Ewì mo tún dé lónìí orí mi àfirèrè lọ́jọ́ gbogbo. Adéjọkẹ́ máa wọlé máa rọra olóríire alálùbáríkà ọmọ ni. Abọ́sẹ̀dé Àbíkẹ́ ìwọ ni ń ké sí. Lucia mọ́gbọ́n lẹ́nu mi Jọkẹ́ Black ọmọ dúdú bíi kóró òṣì orí rùmúrùmú ó lómi lára ó níwà ire ó ní tẹríba ó ní láárí tó pọ̀. Ó sọ ọmọ ire asọ́dún kọ́ ó. Ọmọ bá mi Adébáyọ̀ wà láàdé bàbá ń bẹ lára bí ara Adébáyọ̀ tí sọ máa Fọlábí. Máa wọlé máa rọra ọdọọdún ní sápónrúwé ọdọọdún lè rù wá wà. Ògbómọ̀ṣọ́ nílé bàbá tó bí ọlọ́mọ Ògbómọ̀ṣọ́ máa fagánjà bí èṣù ọ̀dọ̀rọ̀. Níbi wọ́n gbé ń jẹ́ kàkán tó mú nǹkan yangan oko jàjàjà kókó wọn l'Ógbómọ̀ṣọ́ rí. Adéjọkẹ́ ó sọmọ ire ọmọ Àfọlábí ó kú ọdún òní o ọpẹ́ ní fọ́lọ́run ọba tó dá ọ sí. Orí ẹjọ́ pẹ́ láyé orí ẹjẹ́ kò dára lẹ́wà bí Ọ̀ṣun ó níbẹ̀ yìí ṣàṣe mọ́ àyùnlọ àyùnbọ̀ lọ́wọ́ ń yẹnu bó bá ti ń lọ rè ló máa bọ̀ re. Ẹja ìjà kó wọlé omi ìjà kó wọlé ẹja òdì méjì ìkàtà ìdí àwọn ọ̀tá rẹ lọ́wọ́ kó lè ráyè ṣe tìyẹ lágbára Ọlọ́run ọba wàá sọ ọ̀pọ̀lọpọ̀ ọdún nú ayé. Àpáta Ewì ní ké tantan pé happy birthday to you o I wish you long life and prosperity. Ẹ bá ń k'Adéjọkẹ́ ò jàre ó sọmọ ire ọmọ Àfọlábí ó kú ọdún òní o ọpẹ́ ní fọ́lọ́run ọba tó dá ọ sí. Thank you for watching our video and follow us on Instagram, Twitter and Facebook at Apata Ewì. Please don't forget to subscribe to our YouTube channel for more videos. We love you.